the demons. Come for child, Lord, I'm with you. Transfiguration. Ṣùgbọ́n ìwà ti fi ìfẹ́ ìṣáájú rẹ
Ronu bi wada ki wa ki si pada si ise tin saju bi ko ba se be emi o si papa fitila re kuro ni po re sora ki okoko ki o ma ba bori re si jo semna bayi ni emi olutununu wi o ni emi ri ipojo ati aini re sugbon oloro ni o o wi pe e ma se bebo nko ru ti eyin bo wa jiya re nitori wi pe esi yo gbe ninu inju sinu tubu lati dan yin wo sugbon e duro ki e si se oloto titi de oju iku a o si fi ade yi fun yin si ijo pegam bayi ni ẹni mimọ ni wi emi mo ise re ati wipe nibi ti satani gbe ite re si nibe ni iwo n gbe sibe iwo di oruko mi mu sise sugbon eyi ni mo ri wi si o wipe eyi n to imu ajeji leyin leyin e si n gba eko ajeji eleyi ti o mu ki e ma pa ero iruba si orisa lati ma se agbere adura e ronu piwada bi eyin ko ba ronu piwada emi o fi ja emi mi ba yin ja si ijo tiatira bayi ni emi olutunu ni wi emi mo ise re ati gbogbo akitiyan re sugbon eyin gba woli eke bi jesepeli laaye laarin yin si se agbere adura e se agbere to olorun mo na leyin nitori pe e pa iran irubo si orisa bi e ko ba yi pada emi n bo koko pelu ipoju nla a o ti fi fun olukuluku gege bi ise re aja eniyan si oba ideyin ninu ola ati olorun si ijo tiatira ale eniyan kuro ni ideyin èṣù yìí àti àwọn ọmọ ogun rẹ ni a ti lé kúrò ní ọ̀run wá sí ayé ó sì ń dán ẹ̀dá wò kìnìún rẹ ń búra múramù ó sì ń fa ọmọ ènìyàn ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. sí ìjọ tíátíra inú ọlọ́run kò dùn sí èyí ìró ńlá sì dún ní ọ̀run pẹ̀lú ọ̀run sì ń sọ wípé ta ni yóò lọ láti gba ayé náà ta ni yóò lọ láti rà wọ́n padà èyí tí ó kéré jù nínú àwọn angẹ́lì sì sọ báyìí wípé èmi nìyí ràn mí apá aláradà àti ènìyàn ọ̀run ọ̀run wúndíá tí à ń pè ní màríà ọ̀run di ènìyàn ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu akàn mọ́ igi oró ó gba ẹnubodè ikú ara láti lọ ṣẹ́gun èṣù ó gba agbára ìtúsílẹ̀ fún àwọn òǹdè ó gòkèrè ọ̀run ó jókòó lọ́wọ́ ọ̀tún ọlọ́run láti máa ṣàkóso ayé ṣùgbọ́n ó rán ẹ̀mí olùdùnnú sí wa láti máa kọ́ wa àti láti máa fi wá mọ̀nà títí ohun tí kálára rẹ̀ yóò fi padà wá nínú àwọ̀sánmọ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì bàbá rẹ̀ láti wá kórè ayé. ẹ̀mí olùdùnnú ni mú mi tẹ̀síwájú pé sí ìjọ sádì èmi mọ iṣẹ́ rẹ̀ àti pé ìwọ ní orúkọ kan pé ìwọ ń bẹ láàyè ṣùgbọ́n ìwọ kú ṣọ́ra kí o fi ẹsẹ̀ ohun tí ó ṣe tán láti ikú tí ó kù múlẹ̀ bákan náà àwọn kan wo aṣọ funfun ní àárín yín wọn ò sì gbọdọ̀ fi aṣọ wọn yí èrí bí kò bá ṣe bẹ́ẹ̀ èmi ò dé sí ọ bí o lè lóru ìwọ kì yóò sì mọ wákàtí tí èmi ò dé sí ìjọ Philadelphia báyìí ni ẹni mímọ́ ni wí ẹni tí ó ní kọ́kọ́rọ́ dáfídì mo gbé ilẹ̀kùn kọ́kọ́lẹ̀ níwájú rẹ tí kò sí ẹni tí ó lè ṣí bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó lè tì í nítorí pé
iwo ni agbara die iwo si pa oro mi mo emi nbo di eyi ti iwo ni mu sisin ki enikeni ki o ma ba gba de re ijo kekere olorun sanu o si ijo la dekia bayi ni eni tin je ami wi emi mo ise re pe iwo ko gbona be ni iwo ko tutu sugbon mo gba o nimoran pe ko je oni itara fun ise mi nitori wi pe emi o po jade bi iwo ko ba je oni itara sora tori emi nbo ko gbona ko tutu ko le raye lodun ile olorun alaafia e ma tesiwaju eyin ara mi ninu oluwa eyin olori ijo gbogbo gege bi emi olutunu ti ko si wa agbodo kiye si ona wa ka se atunse gbogbo ona to to eyi to ku die ka to ninu igbe aye wa gege bi ati mo tele pe ori oke farahan la nlo wahala ati idamu wa ni ona na koto ati petele sugbon agbodo debe nitori wipe baba kan po nibe ti yo fi igba ati akoko ti Jesu Kristi yo de fi wa ati bi ti a o ti pade re Eshora, a o sa debe dodon.
Ma da si bi si mi re iwu agbo yi ni bo wa yi
àdúrà àbùjọ àwọn ọmọ ọlọ́run. Máa lọ darapọ̀ mọ́ àwọn ìjọ ọlọ́run, kò sì máa bá wọn rìn, ó délẹ̀ ìlérí. Máa lọ. Wà á gbé kòkò rẹ o. Gbé ẹrù ẹ kó máa lọ. Èyí kì í ṣe ẹrù mi rárá. Ẹrù rẹ ni wà á gbé kòkò rẹ o. Ìkòkò tó gbé wá kì í jinlẹ̀ fọ́. Ìfòfò kíkún ló ń gbé kiri. Ṣé ìwọ kò mọ̀ pé ẹrù tí Sàtánì bá ń gbé káàkiri? Àgbá òfìfọ́ ni. Bẹ́ẹ̀ni ohun kan tí ènìyàn bá gbà lọ́wọ́ Sàtánì, ẹgbẹ̀rún ni Sàtánì máa fi gbà lọ́wọ́ Olúwa rẹ̀. Olóòótọ́. Ẹnikẹ́ni tó bá sì bá èṣù jẹun, má jèlé ló jẹ. Ṣọ́ra rẹ, má lè èṣù jẹun. Mi ò mọ̀ pé bó ṣe rí nu. Ẹ̀yin ará, a ó tẹ̀síwájú ní ìrìn àjò náà. Ẹ gbé àgbélébù náà kí a sì máa tọ̀ ọ́ lẹ́yìn. Ẹni náà kẹ sọ̀rọ̀ sọ̀rọ̀. Sórí ẹni tó bá forí ti dópin, òun náà ni a ó gbà là. Mo gorí òkè, mo gorí òkè. Mo gorí òkè. Torí a ò tí ì rí àpẹẹrẹ ẹnìkan kan níbi tí wọ́n júwe fún wa. Ẹ máa gbàdúrà, ẹ máa ṣọ́nà. Ṣé àlàáfíà ni? Àlàáfíà ni. Ẹjọ́, ṣé ẹ̀yin ni olùsọ́gbà? Ẹjọ́, ṣé ẹ̀yin ni ọmọ ọ̀dọ̀ bàbá? No network. Ẹjọ́, ṣé ẹ̀yin ni ọmọ bàbá? Bẹ́ẹ̀ni. Ajá náà, we are right place. Bàbá, ẹ̀mí olùtùnú ló darí wa. Ó darí wa sọ́dọ̀ yín. Ìpè tá a bá ti dé ọ̀dọ̀ yín, ẹ̀yin lè máa sọ fún wa nígbà tí Jésù Olúwa yóò padà dé àti ibi tí yóò dé sí, tí a ó ti pàdé rẹ̀, ẹ ó sì fi ohun gbogbo yé wa. Ohun tó gbé wa wá nìyí. Bàbá, ẹ̀yin wòlíì ìjọ, ẹ̀yin àgbàgbà ìjọ, èmi kò mọ ìgbà tí Jésù ń bọ̀. Bàbá Fákẹ́yẹ kò mọ̀, Bàbá Kọ́làdé kò mọ̀, dépò èmi ọmọ. Wòlíì Èké àti àlùfáà Èké ló kún lóde. Ẹgbẹ́ náà, níbo lẹ ń kó àwọn àgùntàn Jésù Kristì lọ? Gbogbo ìrìn àjò yín mo rí. Bí ẹ ṣe ń rìn, ẹ̀yin ẹlẹ́mi Èké, wòlíì Làkàsẹ́rà, ẹ̀yin àgbàgbà ìjọ tí ẹ̀ ń ṣe nǹkan tí àkùdọ̀ gbọ́ sétí pẹ̀lú àwọn ọmọ ìjọ,
ìjẹ́ yẹ pa gbọ́. Ẹ jẹ́ kí n kìlọ̀ fún yín, ẹni tí ó bá máa rí Jésù Kristì ọmọ Ọlọ́run, ó ní láti sìn ní ẹ̀mí àti òtítọ́. Jòhánù Olùbáptísì, ó dúró láti ṣe ìbáptísì omi àti ẹ̀mí mímọ́ fún Jésù Kristì ọmọ Ọlọ́run kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìríjú rẹ̀. Ẹ̀yin náà wò ó, ẹ wo ẹ̀rí Jòhánù lórí òkè ìfarahàn. Èmi ti ká lára mi, kò lè tún bàtà ẹsẹ̀ rẹ̀. Nǹkan náà ni yóò máa fi ẹ̀mí mímọ́ ṣe bàtísì gbogbo ẹni tí ó bá tàn wá, tí ó sì gbàgbọ́. Èmi ti ká lára mi kò mọ̀ bí kò ṣe ìgbà tí ẹni tí ó rán mi ní iṣẹ́ sọ fún mi wípé ẹnikẹ́ni tí mo bá rí tí ẹ̀mí Ọlọ́run àlàyé sọ̀kalẹ̀ sí orí rẹ̀ bí àdàbà, òun náà ni yóò máa fi ẹ̀mí mímọ́ ṣe bàtísì gbogbo àwọn ènìyàn. Sì kíyèsí, lẹ́bàá ọ̀dọ̀ yìí ni mò ń ṣe ìrìbọ́ mi, mo sì rí ẹ̀mí Ọlọ́run àlàyé sọ̀kalẹ̀ sí orí rẹ̀ bí àdàbà. Sì kíyèsí, mo jẹ́rìí láàrin ọ̀pọ̀ ènìyàn wípé ọ̀dọ́ àgùntàn Ọlọ́run àlàyé ẹni tí ó kó gbogbo ẹ̀ṣẹ̀ ayé lọ. Èyí já sí wípé ẹ ní láti mọ ìrìnsìn àwọn àgùntàn Jésù Kristì, ẹ sì ní láti ṣe ìbáptísì omi àti ẹ̀mí mímọ́ fún wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Láìsí èyí, ẹ gbọ́ mi yé, láìsí èyí tí a kò lè kórè wọn tí Jésù bá dé láti kórè ayé. Ó pa ara rẹ̀ láradà láti ọ̀run wá sí ayé nínú àwọn ọmọ ènìyàn. A pa ara láradà nípa gbígbé ẹ̀mí Ọlọ́run wọ̀. Ẹ tẹ̀síwájú, a ó mú igun orí òkè kan tí ó ga ju ibùdó yìí lọ. Èyí ni orí òkè ìfarahàn, orí òkè ìràpadà. Òkè ìpàràdà. Ṣé mo sọ fún yín pé áńgẹ́lì ni? Jésù Kristì ni Ọlọ́run ni. Ọmọ Ọlọ́run àlàyé ni. Ẹ la ojú ẹ̀mí yín, ẹ jẹ́ kí a tètè máa lọ sí.
Thank you.
wo le bayan se. You see, for some of us that school in Ibadan, when you get to Ibadan and you see two women fighting in Ibadan, to be meji ban ja Ibadan won ni bura won se won kan le ma tin la jonja iwo na o agbaya ni ori e. But no, Ibadan won't do that. Ibadan won ma bu ara won, ara won na ma da egusi. Instead of them to ba jonja won meji, they will say you e mo so pe ori e Ibadan wa be bere ja Ibadan ni emi ati e. But now Ibadan to bi owo ni emi mi ma gbadun emi ami o ya. Well, so friendly. That is better for you. None of them to be put on, you know, Amy, Lobby, Lobo, Yami, all of you are a young one, you are a young Lotico. That is the battle. But for Idesha people, oh God. For the Idesha, my grandma came from Idesha. So Saturdays, you know, only days then when we watch WrestleMania. So we are not watching wrestling now. But after the way, Mama Timbo wrestling, I come about time better. Mama Iki, Iki on me, Iki on me say, ah, Modano. Ila on ya, yo bale ele meji lo mi ja. Benja kari nga la yo mo, Mama Bala si kitchen, Mama lo goro ta fin kuyo. Mama to re ni la won, a fin boom, lo yi television. Mama ta gogu, Mama wa si balo, Mama kilo de la wani kabi inwa, o ti mi pari wonu kori. Yo bale ele meji mi ja lu be gari mo la won da mi. Lema la odo mo TV. Ti grandma yin ba ti wa lati ye ba duro ti won si pa lo. Please put your hands together for Jojo Body Beat. Eyan lo ko. Eyan lo ko. O gbe. Eyan lo lo ko to. Mo ni eyan lo lo ko. Eyan da na. Praise the Lord. Clap for Jesus. Thank you, Jesus. I tell you, Taba, I want to say, praise the Lord. You say, yes, I beg of the praise of God. Praise of God. Monitor me, engineer, monitor my life for now. Thank you.
Thank you.